Al-Mustafa Akinlolu Bapa wa loje looto awa no de deny won ni bi gbogbo ta ba nde pe won ki se baba wa loje sugbon kan wa wa nbe sugbon to wa nbe pe kolon ko da wa na lagba baba is 98 years kolon ko da wa na lagba a de dupe pe o ti lohun kan pe to oni foju mo sari omo awa na leyin won a ni lo siwaju won baba ye ti wa dagba mo ti wa ni oke moye yin sin tin ba mo kere mo ti wa loke moye yi 19 years ni mo ti wa loke moye yi to mo wa n so mo nile ba ti mo de ma de bi ba mi o mo boya olori ebi kan abon se meeting ebi kan rin bi kan lati igba yen àmọ bàbá àkọkọ nípa kan máa ń gbọ pé olórí ẹbí wà níbi báyìí olórí ẹbí wà ní ibi báyìí bàbá yìí ò dẹrí tí wàá rò kò rí tẹnibọdé wọn rò kálukú dẹ ń gbégbé rọrùn ẹ nǹkan táwa náà bá ń bẹ òun là ń tẹlé wọn ṣe ń ṣe la ṣe ń ṣe pẹlú. Tí iṣu bá dẹ̀ wáyé kò sọ́gbọ́n ààrẹ má já òsì ajàmá parí ni ọ̀dà òwe ní gẹ́fọ́rí jìnnà tí iṣu bá wáyé láàrin wa ń gbà yẹn tọ́ba náà ń lọ sọ́dọ̀ bàbá o a máa gbéra ó dọ̀hún tába máa débẹ̀ bàbá ò sóòdẹ níbọdì náà mọ̀mọ́ àwọn tó dámọ̀ jù alhaji wa suraju dinga baba fis pure water àwọn tó dámọ̀ jù ni ọba lágbẹ olóògbé létu kọ́lọ̀ kó ṣe kún sinmi fún wọn àwọn tó sóòdámọ̀ jù ni ẹ. Ṣé bọ́ba lágbẹ wà ń bẹ̀ ẹ má ti dà mí láàmú mọ́ ẹ lọ bọ́ba lágbẹ á yanjú ẹ̀ fún yín nígbà yí alhaji ọba lágbẹ náà ni àtúgbéra ó tún dọ̀dọ̀ balàgbẹ́ bàbá débẹ̀ àtúpẹ́jọ́ àárò fún bàbá bàbá ní ṣe bó ṣe rí ni àníbẹ̀ nìza ó yẹ máa lọ mò ń bọ̀ tó bá máa díjọ́ kejì bàbá yẹn náà máa tún gbéra láti jìgbọ́n àtúwá á lọ bọ́tù á lọ bóòsì á lọ báàrin wá dẹ parí ẹ̀ ọ̀rọ̀ yẹn á lọ kò pẹ́ kò jìnà ọlọ́jọ́ dé ọba lágbẹ́ lọ ọlọ́jọ́ dé borí pẹ́ lọ kí lọ lọ fún tán wàhálà dé wàhálà ṣẹlẹ̀. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí yóò ní gbogbo àgbáyé tó ń ṣètò ayé bó ṣe fẹ́ tó ń darí rẹ̀ bó ti wù ú ọba tí ń kọ̀ǹtró gbogbo ayé pátápátá tí ò sẹ́ni tí ń darí títí ẹ̀ a kí Ọlọ́run ọba náà o a wá kí aláyé lọ́wọ́ ànábì wa muhammed ànábì tó ní ajamaatu rahama ànábì tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ká máa kójọ ká máa sọ̀rọ̀ papọ̀ rahama ni ìkẹni torí àwọn bàbá wa sọ wípé ẹni tó mọ̀ yìí kò mọ̀ yìí ni ànábì fi fọwọ́ sí pé kí àjọ máa wà papọ̀ láti lè máa ṣe ṣáwárà ọlọ́run wọ́wọ́ lábẹ́ ìjókòó-ta jòkó lẹ́ni yìí ọlọ́mọṣẹ́ ìfàlùbáríkà sí fún wa. Àkòrí ìpàdé ìtèní ẹ má bínú pé mi ò lè dúró nítorí kò sóò mọ́ mi lára púpọ̀ ni mi ò tóbi ju ẹyin tẹ́ wà ń bínú ọ ẹ má bínú torí ọlọ́run torí ànábì mọ̀ọ́mọ̀ àwa tí a wà lókèrè tá a jọmọ́ ìlú ìṣẹ̀rí etí ń tawá púpọ̀ especially àwa tá a jẹ́ ọmọ òkè ìmúyé gbogbo ìlú ìṣẹ̀rí lápárapọ̀ lèmi kó tó bá jẹ́ pé kéèyàn fẹ́yàwó nínú ìlú yìí bí ọba ṣe pé bóyá mo fẹ́ ṣe àbòsí kò sí ibi tí mo ti lè fẹ́yàwó níṣẹ̀rí pẹ̀ gẹ́gẹ́ bíi pé bí mo ṣe jẹ́ ọmọ òkè ìmúyé ọmọ à ń fi ọ̀rọ̀ ta wá létí púpọ̀ ẹlòmíà ń sọ lọ́nà tó mú rẹ́spẹ́tì wá ẹlòmíà ń sọ ní sọ pé ẹ̀yin wo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan kí ló ṣẹlẹ̀ kí ló fà á ẹni ẹjọ́ ọ̀la àjà nínú òkè mọ́yé yìí ẹni ọlọ́pàá ọ̀la ọlọ́pàá
tan ba ku won losun wa ku won loru bo ku won loru wa ku won ni daji even self oruko mi wa ninu petition kan ti won ko nitori pe mi support bad things nitori emi ma ni human feelings oda ninu ba le mi kan nijo kan ti ko peju ti o ti to se kan Come on, bad as you are doing. All the pay is a little yes, you see. Say Lori lay in the yard, you see me. It's a butter for Lori lay here. Can you go away? I will pay our baba what you want to pay. Hold on, dear conquer for what? What's your name, conquer too? Oh, you must have it or more. On baba wa alaji alimam mustafa akindolu won tu ko bi dada sugbon that is a bad egg ti baba o de lagbara lati ma se akokoro gogoru kan be yen mo Olorun je ke gbogbo adagba o ti en ba fi dagba to age of 98 ben ba de wo 300 ejo ni be ku ke ro mi e ti mo pa je do pa ni ti en ba ti fi woru age yen ko si bo to ku ju pe ke en ma si mi ke en ma reti ojo ale Ebi ni wo pe eje ka pe pade baba o lagbara ti gbe oro ebi imo agbara o si agba ti de awa ta te tun je omo fun bi mo je wa yi there are many places ti mi kin lo if you invite me to any party I will tell you I don't have chance to come because of my health so nitori e la fi wo pe ka wa omo kekere ti o le gbe ate ebi iru ti o le ru osu ka ebi yi ti orun ode ni won lagboro olohun gboro le ludu mari gbo lu seru lapapo ko ni daru eni to ma daru olohun ni jode bi to ba wa nu won ni gbo to ba de bi olohun ba wa se fun ilu sero osun atoro to ba dun tan ko ni seyin wa mi ni tawa kaliti yo so atate kuta nko te mi fe so opo ihun ti mo fe so opo ni pe loro lu seri bi lu seri se nlo yi kodun me mi nu o ejo ategbon ataburo e ko ra yin po ki lu se dun tele tele ki lu se ri ma dun a fe ku odo o a de fe ku agbalagba na eni ma ku a dagba a dogbo ko si ti wa la ba sele se ri bayi ma ma ke ni olo ma pa wa ngbe a ni le wole lagbaja a ni le wole otun emi o fe ru e o eyin odo lu eni soku o a ni wa yin ti o eyin agbalu na a ni wa yin ti o chief de mamu wa e pe fun wa o be se jadura loru laso olohun a ba wa gbadura yen adura yen te ti gba mo ki bale wa olohun to fi lata yin sin lokan olohun ni pa ati warun ko bayi ti pe lati sato se sori oro ebi olohun to wa ni eyin le ma dari ebi yi aro ni palaka yin ile atona yin ni baje oro ke moye o ti wa di nkan mi kolon ba tun se ko se bi o ke moye ni kan le bi to wa se ri o sura igbo wa ida do wa se wa sugbe bi o ke moye ni kan ni wala oru olopa de osan olopa de aro olopa de agbadun asun buro gan ta ba rin sibi won ni eyan mo ke mo je pe ojojumo le fọlọpa mura yin o ti suwa e
nigba ta wa ni kekere ko ti pale ijuri so ko si bi ta ti jeun mo pe sara a lo sibe a je ko si e ma si yen o e ma je ki ye wa ye mo o ija awo like ija o iko ti mo da bi ti pale so e ti ta wa na ku igba bi mi le do la ri eyan ariwe awa abo kemere a ti pe lai to a ti ko wa lo et qui nous a dit chez moi? Maintenant, ma voix. Et ça, les nuits à ma commune économie. Et là, ma chère économie. En tout, vous me dites, dites, gbogbo odo lu sere sharati already fun ko ta se leni ti ba ti so pe ojigiri e ma so pe otagiri ojigiri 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 giri giri o so npe ati ready ni bale so kini ko le kon pe awon na ndagba si olo aje kepe fun asa impose ni kokon le wa lori o ok muye ebi mejeje o impose eni kokon le wa lori won pere pe eni ti o ba ma en to ba be je lori ebi kon daba en to ba ma je nisin pe awa odo lu sere osun a fe ka wa ni unity unity ohun ni owo iya wa tin preach latekan awon dadi won na tin preach latekan mo ri gbogbo prime ta ni sere osun yi awon odo pelu e a gbo lenu lagbaja lo so fun tamedu nitori nkan ti onikaluku fe je ni ejo e je ka da ogun kan be duro mo be yin tori olohun ti mo ba se pe mi ti kazim ba se pe ti composer ba se pe e ma ma lo si ile because mo roti igba ti awa ndagba ni ilu isere osun yi ibi ti a ti se meeting yen ni jo yen lo mi roti mo won ni pe akora wa jo ni ona do isere osun ni eni lo ta yika awa te ikede gan gba yan yika mo ri pe won pe nikan ni omo oke muye won pe nikan lomo kodo won pe omo kan ni akoyira bi igba te pe isere yo kan ejo mbe ka ira be ele so le mi fe follow nitori pe ko se ni ti wa la ro lorun e ba wo eletu wa la ko enu nkan to pa o olorun ko ba te sa fe fe ri tori aimoye igba na dide na de wa loju ona nkan ta alhamdulillah nkan te mi ko fe so ye oro lori ebi to so yen de kokon le mi nlo eni te mi de fe daba pe ka yin ibi ko win ni le ko ma tu gbera won lo si ile ejo mo oke moye is number 1 lati odu ti won ti win ni le yen lati odo awon akere abi ki no ma pe won ni ikotun won pada lo si police station mo lati tu lo appeal fun ile yen or something like that sugbon nigba to ja omo ja omo baba kan ni won o nitori afia je aye afemi nikan lo fa gbogbo nkan yi o nitori ife ti awon iya won ni sira won ti won fi jaja le yen awon omo won sonu lo fa nkan yi o mo wa fe be wa tori igba ti won jare le yen nijo yen iseri is won ko si oke moye ko si ipodo won tun shopu iya ba oku iya ka se lo lodun na ayo meji wa papo ni sheri tude fe npe e ma wo pe se won je oba ni ilu sheri lodun na lohun ni nitori pe won sera won losusu owo abibeli ti wa de so pe ti bile ba baje oni kilo lododo yo se nitori pe ife ti sonu lo fa gbogbo nkan yi o sheri eyin odo ta jo ndagba papo awa la ma tun se ma je ka tora wa oruko mi ni olamileko o ko ni won lati da ogun seri oro ti mo fe so yi ni pe pupo to ijoko yi pupo to waye lori e
lori ata pata wa lati enye agaga wa odo ki de lo fo ju pe atenu je ibi to tin gba owo to tin je unbe ibe lo mo ijo to ba ti wa fun eyen owo ti won fun e won ti de ni mi e o ro ti je to tin se bo so awa ta je odo yi e ma ka ro to won baba yi a ko gbe pressure ni won lo gbo won lo ma se awon lo ma tun se awa gogo fun awa e je ka se awa gogo ni se tori kida ni dati tumo ni pe owo baba yi lo to won lo bi wa o de tin dagba awa lo kan tori ti o ba fe ki oro yi koko wa o ni gba wa laye ka joko so awa be si gogo awa odo yi bi ka gbon bi ka lo sohun te ba ti gbe je ti pa agbo o te fagbo yen sipe fun ago te ba ti pa agbo bayi kreti bi a meji a ma rojo gan e jo to wo lohun iwo to mo pe iwo si waju ni ile se lo yo yen kuro te ba ti mo fe ki ni iwo si waju e lo se lo yo kuro iwo to ba ti wa wo pe o fe lo si waju ni to ko baje idi e lo wa o ko ko lo fi o eya me ma binu ma o ko da wa ka kun e le ba wa gbe abegbo ti re e bi ba de ton o soju e mi mi to un je bi ba jina ko ma ma je mi lenu tori e mo sese bi gege temi yemi tori e mo sese bi gege temi yemi no e ba dun si ibi wa na bi mo pe muslim ori yomi fatai amo yesufu amo daniel to jo mo ke moye tinu e dun ti pe o je olori ebi fun a e temi be mi ba de mi o ni tori pe mo je ba le mi ni do ba le fun ni o olori ebi ni iwo tinu e ba ti dun si je ka ri owo e loke iwo tinu e ba dun si na owo e loke Oke moye peke ma dariwa e ni dariwa wobo e ni dariwa wobo gbogbo eyin eyan je ti re do pe we olo awola gbogbo lo tondo to no yin olo aje ki se ri na re be oke moye ni ba je o oke moye ni ba je oke oke na mama lo olo ajo omo wa so eyi baba e se mo dupe eyi ya wa e se mo dupe o omo yi ola se olohun e je won omo ijo ti o je omo ba jina on ni fe ni kokon isawati oke moye e ma so pe isokan because ọlá ṣe ọlọ́run ìṣọ̀kan ti dé báyìí òkè mòye ìṣọ̀kan ti dé ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because inú mi dùn torí tó bá ń lùlù kówókówó láàrin ìlú ẹjọ́ torí ọlọ́run ẹ má jẹ́ kẹ́nì kankan á bá ọjọ́ ẹ̀.
because awon to won sa peyan won se yan o ba je pe won wa kan ti o dani iru ojo eni won ni appoint me si ro po bayi oye e to le rin kori ma mi un olorun ba lan ba to mo se tan ibi to ba ku die ka tu e yi ya mi e baba mi e ma to mi sona Olorun a le fun mi se pala se Olorun iye ko dishu o be ni pe boya mo ju lo sinu oro lori ebi se pala ye mi gbogbo to ba dishu e je ka te be ni tori eni kan tori ola ma ko ma ko loye nto o se ti o le kan na omo e ya yi ateyin baba mi se ri iwe eyan lo ma mu eyan bi o gbe Very brilliant, very sound. Eyan to ni ogbon pupo. To ba de bi pe ka gbe oro kale. Ka ja soro. Ka approach oro. Emi bi enikan mo good ninu ka observe eyan. But olori ebi je number 1. Very sound. Very sound.